ti lo si bi sheri ti mo ki malaika ko wa se de fun mi to nlo lona to lo pade e to fo gbogbo sai ni lo ki sura ni mo da ala ya ala malaika ni chemo okay o ko rin bi pe to ko mo do ba yin ko rin ko sere fun mi o ko wa sere fun mi e be ni mo no te ko ta tin sere ngba yen wa bu gege bi guest artist guest artist o wa nlo ashe won won se pe ta ba da nbe yen won ko mo le awon mo se gbogbo e won do pade lo ta mo oh o first side mi won se o won de pe don gbe baba ti lo mo yan ala bere kam ko baba ah mi kini ra ki ye fun yin ni ma wori won lo tun gbe se se mo kini yan ba mi nje pe ki yan to pe lele egbe o tu wa ma se cafe wa lo jeno de lona jiji ijo kan ti ba ti ti damu de ni igba yen olodum ja mo je mo je kari damu na ami wo mo tun lati ile odo mi wa nlo to ba mi jo lajo laye mi ju o se se mi ni ko ton o se se mi le kon bi se mo keyan joko tinu moto ka to bi meyin lori seat ase ni e ti mo mi yoruba buru eni ni ka eni nle yoruba be ni e to ba mo gan o ni ka do ma se ka e be ni ko le ko yoju ṣugbọn enta ti tilade ati tilade ni yen e da kan o le ji ka da pada mo ba ti je ba se ba ti wa moto ni se mo pe mo sun mo alegbe glass lohun ase ja yen ti mo mi o mo mi o lo ni e sunjo se mo ko ba yin ni ah e gboro yen ah to le mu yan lo poku so lohun ase mo mi ah lohun odun odun ko pe ti be mi le leni ona de wa to sina yen ti be mi le leni eyan ti e ma suku ba ti de Bẹ́ẹ̀ ni kò tọ́ náà nìyẹn. Ẹ súnmọ́ yẹn bá ò ṣì jáde ẹ̀yìn gbogbo ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ wá gbogbo ènìyàn tó wá di ayọ̀. Ọ̀rọ̀ mi dàbí ẹni tí àfin tó wọnú ọjà ni. Kò sẹ́ni tí ò ní ìmọ̀. Ṣé ẹ gbọ́ o? Àfin wọjà. Ẹ máa fẹ́ ẹ̀fẹ́ kan rí. Ẹ̀fẹ́ kan rí. Insel kẹsẹ kí ni kẹ ẹ pariwo ẹ. Káyéèlè mọ̀ pé àfin wọnú ọjà bẹẹ pariwo ẹ ayé ti rí tẹ bá pariwo ẹ ayé ti rí ẹ lọ pariwo yẹn dúdú àfin ò ní ìdí introduction láti ìjà hello hello kí ni orúkọ yín láti bọlẹ tí ń pè ó yá yẹbọrọ yẹbọ sí ẹ kí n ṣe yẹbọ sí ẹgbẹ ẹ wá rà lọ́dọ̀ mi mò ń ta gbogbo ẹ̀ ṣọ́ọ̀bù ó dẹ ṣé bàbá mi ẹ jẹ́ kí n ṣe báyìí torí pé àrùn ọjọ́ mú solókùn gbogbo ẹ̀jẹ̀ fẹ́ rí aláàjì ìṣọ̀lá ọláwálé sandoka ẹ lọ fọ́lò yèyé olúkọ ewu lórí youtube mi yèyé olúkọ ewu TV yeye olúkọ ewu TV yeye olúkọ ewu TV mo sọ fún kì í tọrọ owó nǹkan tẹ̀lé fi follow me ẹ like ẹ tẹ notification button ẹ share ẹ comment ẹ o kẹ̀dẹ̀ bá mi share fáwọn èèyàn kí wọ́n rí yeye olúkọ ewu TV lórí YouTube yeye olúkọ ewu TV lórí YouTube. Bákan náà lórí Instagram ẹ pe yeye Abídèmí olúkọ ewu lórí Instagram at yeye olúkọ ewu lórí Instagram àti yeye olúkọ ewu lórí Facebook yeye olúkọ ewu ti yeye olúkọ ewu live lórí Facebook ẹ máa rí wa náà live fún bẹ́ẹ̀ báyìí ẹ lọ wà lórí Facebook live lórí TikTok ẹ follow yeye olúkọ ewu TV yeye olúkọ ewu TV yeye Abídèmí olúkọ ewu TV yeye Abídèmí olúkọ ewu TV lórí TikTok ẹ má gbàgbé lórí YouTube yeye olúkọ ewu TV lórí YouTube yeye olúkọ ewu TV. Aláàjì ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa fẹ́ pè yín lẹ́yìn ètò tó fẹ́ gba nọ́mbà yín ẹ bá mi pe fóònù nọ́mbà yín fún wọn. Ṣé ti yá ni? Bẹ́ẹ̀ni sá. 080-54-54-08-06-05-05 ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí. 080-54-54-08-06-05-05 ẹ pè lẹ́ẹ̀kan sí. 080-54-54-08-06-05
4 08 08 46 06 05 05 Number te ma fi palaji ni e ma disturb mi tin ba ti setan alaji ni ke pe mo lori number yin fun ara won emi fun ipolowo oja lori eto e pe yeye abide mi oluko ewu fun ipolowo oja ponbele e ma ba wa do sudo wa se jere pe ba fi ti yin gbe ti wa laruge ka na fi ti wa ka fi gbe ti yin laruge le se smaz radio 98.7 FM. Epo mi lori 0802389938 0802389938 0802389938 fun ipolowo oja wo wa won rara dari e ba mi fun awon eyan ni imoran to fe di sanduka leni iseri lokunrin ati obinrin ati omode atagbalagba smart radio on da o ma nbo smart radio ohun la o ma ngbo sagbowo ile o ma gbe kuro nbe o gbele gbele ma gbe kuro nbe idi ni wipe yin eyan okunrin ato obinrin mo de atagbalagba e ma de ke awo eyan pe ki lo fe je ka ma wo eyan pe ki lagbaja fe je ki lo fe da e to akoko niyan ikeji en ba dide legbe ma fowo bora go e ko ma ba yo tebe ki ta ba ti koko o ma yo ni ti e loju to ba wa ran lo wa le ma so te ni dada to ba le a le ro ti wo na be ni be kan ri olodun ti ko pe a ma ri a bi se kini a bi do ma ri to teyan mo le be a a a a e se mo dupe e je dupe lo gugu asajo sise loni mo dupe lo gbo ega so ti mo dupe lo oyin oni lat mo dupe lo abimbade Olusola Abimbade, God bless you. Lolo wo got in me. Agbara Olorun wa se de bi ere, ku sona bi efe. Adani mo go do go se hon lara e.